baba mo ba re yin dele mo wa ti mo bere fini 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 won ni ki ire ondo ni le o ondo ma re yin jajogun se tunde ja ondo teyin ba so pe yin o ni jaja mo ojaja la o ma pe yin to ba dola o ma re yin jajogun se tunde iran ondo ko gbadọ je we iran be ni won ko gbadọ ja gbongbo be loni mo ri ba lodo awon baba to bi ala omo iregun ni yin o ma wisha owo le wuwo ara lagbe ejo ma wori tun ro iran agbegbe iran agbede oro titi lona ti re ire ni wa ti mi bo do ba mi mo ko wa emi na ni bo amusubo wa lagbe ede sagada sagada.